ẹ jẹ́ kí n fi kankan hàn wá nínú Excel nsìn. Ẹ wo table mi yìí nsìn, ibi tí mo fẹ́ kí gbogbo àwọn data mi wà rèé. Ṣùgbọ́n a máa ń kọ àwọn data yẹn lóṣooṣù bó ṣe máa ń wà rèé. Ẹ rí items January, February, March, April. Mo wá fẹ́ kó gbogbo ẹ̀ pọ̀ sójú kan. Mi ì nílò láti máa copy ẹlẹ́yọ kọ̀ọ̀kan kí wá máa fi síbi tí mo fẹ́ kó fi sí, kí la máa ṣe sí i. Tí n bá ti wá sí table tí mo fẹ́ kí gbogbo ẹ̀ wà lójú kan, table eléyìí ni mo ti click sórí ẹ̀. Màá wá sábẹ́ data tab mi. Lábẹ́ data tab yẹn, a máa lọ wá consolidate. Iṣẹ́ consolidate nìyẹn. Tí bá ti click lórí consolidate nísìnyí, ẹ rí pé ó gbé table yìí wá fún mi. Kí ni iṣẹ́ tí table yìí fẹ́ ṣe? Ó wá ń béèrè lọ́wọ́ mi pé function wo mo fẹ́ perform. Ẹ rí sum wà ń bẹ oríṣiríṣi, ṣùgbọ́n ẹ má gbàgbé pé a fẹ́ lọ kó gbogbo ẹ̀ pọ̀ lójú kan ni sum ni mo mú. Màá wá síbi reference. Ibo làwọn nǹkan tí mo fẹ́ consolidate wà. Tí n bá mú reference mo wá ń sìn, màá kàn copy table alákọ̀ọ́kọ́, ṣe rí add. Table ẹlẹ́ẹ̀kejì mo select ẹ̀, màá add ẹ̀. Table ẹlẹ́ẹ̀kẹta náà, màá add ẹ̀. Table ẹlẹ́ẹ̀kẹrin náà, màá add ẹ̀. Ló bá tán o. Ṣé mọ̀ pé table mi ní top row ní header, then left column náà ní gbogbo ibi tí mo fẹ́ káwọn àwọn data yẹn wà, ní àwọn ọ̀rọ̀ yẹn wà. Tí n bá ṣe okay nsìn, ṣé rí pé ó ti bá mi gbá gbogbo ẹ̀ pọ̀ sójú kan bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká yẹ̀ wò. January rice 2000 ó fi síbẹ̀. Gàrí 4000 ó fi síbẹ̀. February ṣé rí consolidate. A lè ní data yẹn tó pọ̀ bẹ́ẹ̀ yẹn náà, a lè gbàjọ sójú kan.